òní lọ́jọ́ pé òní lọ́jọ́ òní lọ́jọ́ bí ìrẹ́ Abímbọ́lá ọmọdé jàre ìdààmú oníkan nímọ̀ nira àyọkà lọ́lá Elédùmarè kò ní bá wọn kánjú kú. Abímbọ́lá ọmọdé jàre ni. Ilé ta là ń lọ lónìí o, ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè. Ọ̀dẹ̀dẹ̀ Abímbọ́lá ọmọdé jàre ni. Ilé ta nílé lọ lónìí o, ọ̀dẹ̀dẹ̀ ta nílé rè. Ọ̀dẹ̀dẹ̀ Abímbọ́lá ọmọdé jàre ni. Ilé ta láyọ̀ ń lọ lónìí o, ọ̀dẹ̀dẹ̀ ta láyọ̀ ń rè. Ọ̀dẹ̀dẹ̀ Abímbọ́lá ọmọdé jàre ni. Abímbọ́lá sọdún ayọ̀ o. Ó sọdún ayọ̀ o. Ọmọ sọdún ayọ̀ o. Ó sọdún ayọ̀ o. Bàbá àdúpẹ́ àbá àdúpẹ́. Ó sọdún ayọ̀ o. Ọmọ sọdún ayọ̀ Ó sọdún ayọ̀ o. o. Àbá àdúpẹ́ àbá àdúpẹ́. Ó sọdún ayọ̀ o. Èrò bá mi kọ́ lọ́jọ́ bí ẹ bá mi ká bíamọ́. Àbíamọ́ bọ̀ jágbọ̀ ọ̀rọ̀gbọ̀rọ̀ bíamọ́ lọ́jọ́ ògúnlé. Àyọkà àdé Abímbọ́lá onínúure ọlọ́kàn kan re. Àyọkà adúmáadán nítorí rẹ̀ ọpá ńlá fò nídú. Nítorí rẹ̀ ìyìn la ó fò níyìn o. Nítorí àánú lórí gbà kì í ṣe mímọ̀ ọ́n ṣe Àyọkà. Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ni ò sí láyé mọ́. Ọ̀pọ̀ òun ló kúkú jáde tí ò wọlé mọ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ níbẹ̀ lọ́sibítù tí wọ́n tọrọ kú fún. Ọ̀pọ̀ nípẹ́nu léwòrán òde. A ò fi yọ wọn, a ò fi yọ wọn. A fi mọ rírì ìgòrè Olúwa ní Àyọkà. Nítorí ìpín tiwọn Elédùmarè ọ̀pìn fún ọ̀sọ́ọ̀rí pọ́tọ́pẹ́. Nítorí ìpín tiwọn Elédùmarè ọjọ́ jẹ́ ti ìyẹ́ kọjọ́ pẹ́ lọ. Ìyá mi Abímbọ́lá ọmọ bàbá mi Adéjàre owó òdùrú nìyí ọmọ àbọ̀rọ̀ gbìmọ̀ ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì bẹ́ẹ̀ tí mọ́lẹ́sẹ̀ sọ bẹ́ẹ̀ tí lọ́wọ́ lẹ́ẹ̀gá sókè mọ́ òdùrú nìyí ọmọ àbọ̀rọ̀ gbìmọ̀ ọmọ ewé èyéwé ọmọ egbò kígbò ẹ̀fọ́ kan ọ̀dọ́ yánrin òdìmọ̀ kan ọjọ́ tẹ̀tẹ̀ ǹbámọ́lé ọlọ́lá àtọ́kà tẹ́wọ́ màyà dúpẹ́ owó abẹ ọkọ́lá kan o wọn kì í gbowó là lọ́wọ́ òwú ẹni bá gbowó là lọ́wọ́ òwú abẹ abẹ́rú wọn lọ́wọ́ pẹrẹgẹdẹ ọmọ kọ́ságẹ̀ ọmọ ògiri tọ́sákọ́ ọmọ kọ́ nísánilẹ́sẹ̀ ká mọ́mọ́ gbèrú jọbọ ọmọ tó ń koro síbẹ̀ lówù.
ó ní mọ́ wípé ìyá mi ẹlẹ́yinjú ẹgẹ́, ìyá mi àyọ̀ká, ìwọ gángan ló sì mọ̀ ṣe ìyá mi lọ́lọ́jọ́kọ́jọ́. Olúwa ká dára sí mi, ó ní mọ̀ wọ̀ tún, ó ní mọ̀ wò sí, wọn ọ̀rẹ́ ni bí ìrì abiyamọ. Ó ní ìyá mi àyọ̀ká, Elédùmarè yóò sì jẹ́ ọmọ jẹun ọmọ lọ. Ìyá èwe abiyamọ nínú re, gbogbo àwọn ọmọ ọmọ wọn ní mọ́ kí yín kú ọdún, wọn ní happy birthday drama. Ẹni tọrọ mi níṣẹ́ èyí tí ọ̀jẹ̀ ń sinmi gbé, ọmọ tún mi ṣe Àlàkẹ́ ló ní mọ́ kí yín kú ọdún. Ó ní ìyá mi Abímbọ́lá, ọdọọdún làárá rórógbó, ọdọọdún là sì mọ́ rí ọ, ọdọọdún làárá ráhùsà, ọdọọdún làárá sì mọ́ rí ọ, ọdọọdún làárá rọ́mọbì lórí àtẹ, ọdọọdún là sì mọ́ rí ọ. Èmi Àṣàbí Akéwì gan mo kí yín kú ọdún, mo kí yín kú yèdùn lọ́lá Elédùmarè, ẹ̀ sì mọ́ rọ́dúnmọ́dún. Orúkọ mi Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni ò lè yí láéláé. Àṣàbí ẹ̀dùn ni mí o, Àṣàbí ẹ̀dùn ni mí, ọmọ lóṣè méjì takọtabo. Ìkan yìí lulẹ̀ ó kù kan ṣoṣo, ìkan tó kọ̀ ọ̀hún kọ́ ni bàbá wa fi kí sagbára. Ilé ta là ń lọ lónìí o, ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè. Ọ̀dẹ̀dẹ̀ Abímbọ́lá ọmọ Adéjàre ni.